àlùbáríkà ọdún. Orí adé mo ló sọdún èyí pọ̀ ṣe tẹ̀mí ìsì lágbára Ọlọ́run ọba. Ògbó bí olú gbogbo tí gbó. Ògbó bí olú gbogbo tí gbó. Ọwọ́ àgbó bí àgbàkà tó gbó tó fọmọ ewu sóde ìsọ̀rùn ni ọmọ òwú gbó títí ọmọ òwú dókìní. Àjíǹde ọmọ jẹ́ ara rẹ̀ òwò máa lè lágbára Ọlọ́run ọba. Màlìkí ìsìnà ọlọ́dún ní bọ́dún ẹ̀ lọ́dún bí oyin ti ṣe tiẹ̀ nínú afárá. Àgbáyú ṣe tiẹ̀ léṣo bí rèké ti ṣe tiẹ̀ lákùrọ̀. Ó sọdún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba. Ọmọ agbówó mi o ọdọọdún la rórógbó ọdọọdún la ráwùsà ọdọọdún la rọmọbì lórí àtẹ. Ó sọdún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba. Iṣẹ́ rẹ̀ ò ní ìdí iṣẹ́ mọ́ lọ́wọ́. Owó orí ọmọ pọ̀ sí ni ọlá rí ọmọ pọ̀ sí ni àrísìkí rí ọmọ pọ̀ sí ni ó wá ní rohùn gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára Ọlọ́run ọba. Àyìnkí adé ọmọ lọ́lá ṣe bí wọ́n ní kéésì lónìí wọ́n gbalẹ̀ àwọn bàbá rẹ̀ lọ. Ìgànnà ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ̀yìn lọ́mọ ìgànnà ọmọ òfin kì í ní òògùn ọmọ òfò nílé ṣeré òfò àlejò òfò pàlàpàlà bẹ́ òkúta nílé bàbá tó bí ọlọ́mọ òfin kì í má ṣe bí ọmọ ẹlòmíì ní ọ̀sẹ̀ ìgànnà ọmọ rọ́fà má sojo ọmọ rọ́fà má bẹ̀rù ìran bàbá yìí ìgbọ̀fà sẹ́yìn iwájú gbangba ni bàbá yìí fi bọ́ta nílé bàbá tó bí ọlọ́mọ. Ìgànnà kì í jalè lọ́jà agodogbo ẹ̀sìn ni bàbá yìí mú wa bí aṣọ nínú ilé àwọn bàbá rẹ̀ ni ẹ̀yin lọ́mọ òbóbìnrin tó fẹ́ wà hàn ọmọ káyégbèrè ààbò ògbò yégbèrè lájà apá èkúté ilé òkàwùsá yóò máa do ìyípani nílé bàbá tó bí ọlọ́mọ. Ìgànnà olóso wọn ò lájẹ̀ ọmọ orí odò ni wọ́n fi lura wọn nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìgànnà máa tẹ̀yìn bọ́ọ̀lùdò lónìí mọ́ orí bá lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olómi tẹ́rẹ́ wọ́n ní wọn ọmọ bí omi òfìkì ó ti sàn délùú bàbá tó bí ọlọ́mọ. Níjọ́ tẹ́ ẹ bá bínú bàbá yìí ní ẹja rẹ̀ lé wa. Níjọ́ tẹ́ ẹ bá fẹ́ jà wọ́n ní ẹja lọ́rẹ̀ ibomi òfìkì mu nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Gbogbo ẹni tí bá bínú yẹ máa fi wọ́n fìkìfìkì lónìí mo rí bá lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìgànnà mo nílà púpọ̀ àbí kẹ́kẹ́ wẹ̀rẹ̀ bí ẹni jajẹ ọkọ láti ọmọ yín ní ó gbowó là lọ́wọ́ ẹ̀yìn nílé bàbá tó bí ọlọ́mọ. Lónìí mo rí bá lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìgànnà mo fi kì í di ògo. Àyìnkí adé wọ́n tún gbanú ilé àwọn màmá rẹ̀ lọ. Ìlòbù ní ìṣẹ̀lẹ̀ àwọn màmá tó bí ọlọ́mọ. Ìlòbù àṣà kí ọmọ àrà nàmà rẹ̀ sọ ọmọ láàárọ̀ sí o ọmọ gbàdógún ọ̀gẹ́fọ̀ rẹ̀ bí ìjà nínú ilé àwọn màmá rẹ̀ ni ìwọ máa sọ dẹ má mú fún ọmọ mú fún má sọ dẹ ọmọ ẹja ń bẹ lódò ẹ ìbàdàn kọ bẹ lódò ẹ ìbàrè àpọpọlọ lẹgbẹrẹ ilẹ lọ bá tán lé àwọn màmá tó bí ọlọ́mọ nínú ilé àwọn màmá tó bí ọlọ́mọ àwágùn ilẹ̀kẹ̀ ilẹ̀bẹ̀ àròkà kámi níjọ àrègbè fún wọn ní ìrẹ́gbà òwòzò òdìlé ẹ̀yẹ lóhùn oníyẹn jẹbẹ lóhùn ọlọ́kà àjẹ nínú ilé màmá tó bí ọlọ́mọ làbámúyàgà díẹ̀ àmọ́kàbàbà díẹ̀ àrègbè fún wọn ní ìrẹ́gbà òwòzò òdìlé ẹ̀yẹ bá ń jó ẹ̀yẹ ìjòyè ìgéjì igi ọmọ ebi tí pẹ̀yẹ lóko lónìí mo rí bá lọ́dọ̀ màmá tó bí ọlọ́mọ ìlú buwasa gẹ́ni mo wí. Àyìnkí adé ọmọ lọ́lá ṣe bí wọ́n ní kéésì ọ̀sọ́dún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba. Bí ẹ bá pé ta ní kéwì ìlàtẹ̀ kan orí adé àlà ní lórúkọ tèmi.